Olùkọ́lẹ̀ agbébí mi kò lè bá méjì náà dání tí ó sọ̀rọ̀ ọjà. Olùkọ́lẹ̀ agbébí mi rí kò lè bá méjì náà gédégédé ó sọ̀rọ̀ ọjà. Àkókò lókè wọ́n ti wá ọmọ ló kà mọ́ bí ìkàlẹ̀ yìí ó gbàgbé bí wà jọmọ mọ gbàgbé òlé òlé bá wà wégbọ́ jọmọ mọ gbàgbé òlé òlé ìkàlẹ̀ jàmí mọ wá sọ̀kan lẹ́bí bá jàmí mọ wá sọ̀kan lẹ́bí jàmí mọ wá sọ̀kan ẹ̀gbọ́n mọ́lẹ̀ òrò ọ̀tọ̀tọ̀ ẹ̀ o. Ẹ̀dùn ìjọba òye dídùn ní ìyá o. Jàmí mọ́ wá sọ̀kan ní kalẹ̀ ọ̀nà àgbẹ̀pẹ̀ lọ. Jàmí mọ́ wá sọ̀kan sọ̀rọ̀. Jàmí mọ́ wá sọ̀kan ọ̀lẹ́. Jàmí mọ́ wá sọ̀kan ẹ̀bá mi ọ̀nà àgbẹ̀pẹ̀ lọ. Jàmí mọ́ wá sọ̀kan jàmí mọ́ wá sọ̀kan jàmí mọ́ wá sọ̀kan jàmí mọ́ wá sọ̀kan dédé jàmí mọ́ wá sọ̀kan jàmí mọ́ wá sọ̀kan jàmá bàlájà jàmá bàlá bínú jàmá mẹ́rẹ̀ ṣèdèdè wá lùlúwa lè dúró. A máa káàbọ̀ a máa kíyàn o. A káàbọ̀. Ìgbàgede ètò yìí a kíyàn pé a káàbọ̀ o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà yìí máa ṣe pé bóyá àìsí òye ẹ̀dá sí lọ́jọ́jù níbàárà yìí ṣé èmi ni ṣé láre ni lọ́jọ́jù nínú wa ẹ̀dá tó fọkọ̀ lọ́jọ́jù òun wá nílò àti ṣe níbo wọn à ń bẹ̀ ni pé káfẹ́sì ń bẹ̀ jáde à ń tẹ̀ mú wa. Ọjà ilé wa, olóògùn pàtàkì, nítorí àti mímí.
sọ ètò yìí o. Ó bá ti dára, ó dọ̀wọ́ nílé wa. Ó dẹ̀ kù díẹ̀, àjẹjẹjọ tún sí. Bá ṣe tiẹ̀ bí mo bá ṣe tèmi àgbájọ wọ́n wá àdẹ̀gbẹ́rù torí o yà síra wa náà kan yà má yára wa yà bára pọ̀ yà lẹ́nu gbogbo tako ga ìlú tako ọjà lédè wa olóòrò ní pàtàkì gbogbo yà sí bíbí. Amakinga o, amakabo. Aki onílé. Akàlejò. Akọ́mọdé. Akàgbàlagbà. Akóbìnrin. Akọ́kùnrin. Aki aráàlú. Amakídédé ńgá o náà papọ̀. Akáàbọ̀ sí orí ètò nẹ̀. Orí ètò ńgá ètò kàbìtì kàǹkà. Ètò yẹn lọ níwájú jí àwọn ẹgbẹ́ ẹ̀jẹ̀ ń tẹ̀lé. Jẹ́ ha tẹ̀lé. Òun ó tẹ̀ wá yàrá òní pé. Jọ́kù kò yí ara yìí gángan yìí. Gbótako ọjà gèlè news. Òun àgbà lọ́wọ́lọ́wọ́ yìí ni. Ibẹ̀ kì í ètò àlẹ́ òrabé. Jésù sọ kálẹ̀. Àwọn kan ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí. A máa kí n pé a máa káàbọ̀, a máa kú ìfẹ́. Gbogbo ìfẹ́ tí ní dẹ́tà rẹ ti yọ lọ́kọ̀ọ̀kan. A máa gbàdúrà pé àkúrán ìmọ̀ nígbẹ́ o. Ẹ láre arìnrìnàjò apàdà wá. Ìfẹ́ lọ́wọ́ lọ́wọ́ bá ilé ìdí máa pẹ́. Ọlọ́run bá lòdùmarè gẹ́gẹ́ bí ìṣe mi. Ọba yóò mú wa lọ́nà tí ọ̀sẹ̀ yóò kọjá yóò tún mú wa padà ní ọ̀sẹ̀ tèní. Àti travel arùnrìn ráńpẹ́. Ṣùgbọ́n a di there's no short journey. Even ọ̀nì yóò ra nígbà ojú lọ lé ẹ̀gán ló lè ṣe pé ó fẹ́ wọn dá lásán di mọ́tò dẹ̀ clear ẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n a cover long distance yẹn adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mú wa padà wá ní ayọ̀ àti àlàáfíà. Ọpẹ́. Àlàáfíà dé bá wa àlàáfíà dé bá dédé àràyè wò wá ní lọ́wọ́lọ́wọ́. Àmì àṣẹ Èdùmàrè. Mo kí n kan fọ̀fin à káàbọ̀ ọba. Jàkí kábíyèsí wa. Lè ṣaláìmà kí torí ọlọ́ba kọjá ló fọ́ ìrọ́ba a jẹ́ pé èrè ènìyàn. Èmi kẹ̀rí mi fẹ́ jó yí ẹ̀ jàmá kọ́ba àmàkí kábíyèsí rẹ̀ bòjà gbọ́ àlè ní o àtàtà gbóná lórí ọmọ ọlọ́jà ló bókun àfàjúwẹ̀ gbogbo orí kan bàmí mo kí ẹ o orí bẹ̀ bàmí mo kí ẹ o àkíkà mo kí ẹ bàmí dábàá ti kó lọ́dọ̀ kábíyèsí tán a gbọ́dọ̀ kí bọ́ra mi ènìyàn lílá ènìyàn pàtàkì bẹ́ẹ̀ ni o òkótó ọmọ ọmọ kàyé kò ju ẹbí yóò gbìgbà jimá gbanáwọ wa. Àmì àṣẹ jù. Ní orúkọ méje ẹyẹ méje jàsá. Èjè o. Orúkọ bàmínì òun ṣe mo dúpẹ́ olówó dáhùn sí amú tọ̀wọ̀tọ̀wọ̀ amú kíngà náà ní òbá mi. Àkáàbọ̀ sí orí ètò ní àdẹ̀kú àtìlẹ́yìn Igbótako ọjà gèlè news. Dé bá sọ pẹ́lọpẹ́ bọ́ra mi. Bá sọ pẹ́lọpẹ́ bàbá yìí. Ké jẹ́ ọjà gèlè news. Èlé wáyé ó sì bọ́ra mi. Di bọ́ra mi bá kò níbẹ̀ àtúná lè yá àtúkí adarí ètò wa yìí. Èlé sáláì máa òun darí ètò náà tán dé darí ẹ̀ nà sí ni. Bó bẹ́ ti gbọ́ ọ̀nà méjì yé darí ẹ̀ òun lè rí òun lè wéwo yẹn ni. Bó bẹ́ òun lè pè ní ayọ̀ fánegan. Gbogbo bá ti rí ọ̀jọ̀gbọ́n òun lè kí ẹ pé ni. Láre àwa aláwa bí agbọ́dọ̀ dárúkọ wa bó tẹ̀ ṣe ní oṣooṣù ọdọọdún òun lè mú dárúkọ wa dẹ́ lọ láre kí àwọn ènìyàn pé àwọn káàbọ̀. Àwọn tèmi nílùú mọ̀ màá kí ń o àkàbọ̀ sí orí ètò yìí orúkọ tèmi tí akajẹ́ ọlárẹ̀wájú ọmọ adéwálé èmi ó ṣe ọmọ sòkòtì àgàmẹ̀dẹ̀ anúgbáyàmọ náà bèsì abọ́mọdédé ṣògbò lómúlómù ọlọ́mọ ẹ̀bù rẹ̀ tú ó mú pẹ́rín dárí ó mà láàrí sóge ọmọ àbòdì àbá àyè mo kí ń ga òun gbọ̀kan yìí orúkọ mi tí akajẹ́ adéwálé ọlárẹ̀wájú aka láre ọmọ ìkálẹ̀ akáàbọ̀ ní orí ètò nìyó bami dárúkọ yìí. Èmi máa rí òkè ọmọgẹ̀
Badalo ka wura bi bakadalo ka wo koruko bi ti eje gaga o ka magami je ni ọmọ egudoli so mangene bu de ọmọ sokun seke ọmọ ejolila wo no de udejugbo ejola gan edejupa taba ti kitiba agbodo tu kitiye ọmọ lọjà lubokun mora ni o afajuwe gbowori ọmọ edogun ebi gangan aware ye pe taba ti kọjá latana e ti kun firifiri kan kọjá yan kun bangi ka bi se ni o le wa ye ni ani àlejò orí ètò yìí àlejò ni a bá wa ìwà níran pẹ́ tó bá ga ń bo ìra kan àlejò wa ní ìṣẹ́jú kan ayá a darapọ̀ mọ́ wa ní bòrà ń gbé a darapọ̀ mọ́ wa àlejò wa. Inú pẹ́ bẹ́ẹ̀ ti retí àlejò wa àti ní àwọn àlejò pàtàkì yìí a fẹ́ kí ẹ gbọ́dọ̀ ranga yí ẹ̀yìn ẹ gbọ́dọ̀ sáláì máa kíyan. Ní wákàtí yìí a mú àsìkò yìí kí Mr. Túndé Ọlábíwọnú fi ó kú dédé àsìkò yìí o jẹ́bẹ́ gbórúkọ ẹ̀ ní Bluetooth mode. jẹ́bẹ́ gbórúkọ ẹ̀ bàmí mo dúpẹ́ olówó dáhùn sí òun fi jákè pẹ̀lẹ́rin jẹ́bẹ́ tún kú oníbẹ̀ alọ́hí ẹ̀dọ́ Mrs. Ṣadé Akíntẹ̀lú rẹ̀ Mrs. Ṣadé Akíntẹ̀lú rẹ̀ jẹ́bẹ́ gbórúkọ wa jẹ́bẹ́ gbọ́ orúkọ wọn ní wákàtí yìí àti jákèyàn tọ̀wọ̀tọ̀wọ̀ jákèyàn tó lógun jákèyàn tọmọjà tí gbótako ẹ̀mẹ́kíyàn lọ́wọ́lọ́wọ́ yìí o àjíǹde ara akajẹ́ jẹ́bẹ́ tún kú oníbẹ̀ alọ́hí ẹ̀dọ́ Mr. Kingsley Akínṣọ̀wọ́n Mr. Kingsley Akínṣọ̀wọ́n àṣẹ àkú iṣẹ́ takuntakun èyí ẹ̀ ń ṣe because Fẹ́mi Akínṣọ̀wọ́n gan láti fi àwọn ọmọ gbọ́nrẹ̀ yìí ọmọ kúlẹ̀kúlẹ̀ náà yìí kàfi kí tẹ̀gán ti jẹ́ àṣẹ àkàbọ̀ ní orí ètò ní àti ẹ̀ṣẹ́ àpèyàn àdè jẹ́ àṣẹ o God bless you sir Ọlọ́run àtúbọ̀ ká pọ́n Thank you. Akáàbọ̀ sà Àmì o. Bàmí ọjọ́ bá wa kí àwọn ará ilé àbáwá kí àwọn ará ilé. dárúkọ àti ìbòyìn ẹ̀ ti bá wa sọ̀rọ̀. Èmi Deji Akintola Àríkàwé ọmọ Lúmùrè ọmọ lọ́jà Lúbòkun ọmọ Líhàládòkun ọmọ Líyàhà Màtẹ́ Abẹ̀nẹ́jẹun ọmọ ẹ̀kan lóòmù Yèjò lóko ọmọ Lẹ́mà Ọ̀pànìké ejò líláwọ̀ náà dẹ̀ ùtẹ̀jùkú ejòjùpa mẹ́pẹ́ náà ti Canada bẹ́ẹ̀ ni náà ti Canada emergency. Thank you. Mambo yo kakon oyin afẹ́fọ́ bami ẹ ti ṣàlàyé ìsàn ti jẹ́ gangan an ka ti kí ara wọn ni an ṣàlàyé ìsàn ti jẹ́. Bẹ́ẹ̀ ni I'm an emergency doctor. I'm the chief of emergency in Grand Prairie Regional Hospital, and I'm the executive of the section of emergency medicine of Alberta in Canada. Bàbá kí o abáwa kí ara ilé pé a máa lẹ́ o kàn ara gbótakó ń bẹ o ilé wo ti kú o ní bàmí. Ara gbótakó alẹ́ o ó tọ́jọ́ mẹ́ta o bó tẹ̀ sí fi ẹyọ wọlé ẹyọ jáde. Kó fàákẹ̀jẹ̀ yẹ wọlé jẹ́ yọ jáde ẹ̀rẹ́ ń bà yẹn. Ole bama ẹrun àsìkò ìtóyìn yẹ bá ti àsìkò bẹ́yẹn láti tètè padà ẹjẹjà yọwọ lé ọjọ́ tèjì jáde ẹ wá bẹ̀. Thank you. Bàmí àpèrán wá rí ètò yìí tó rárí pé ó ṣe pàtàkì náà ti pèrán wá ní àsìkò yìí a ti mú àkórí ọ̀rọ̀ wa ránṣẹ́ yan pé ìlera lògùn ọrọ̀ ṣùgbọ́n pàtàkì jùlọ ubadidi fẹ́ tò yí gangan òun ṣe drug abuse and self-administered medications kí bàmí lè bá wa fọ̀ nípa yìí drug abuse and self-administered medications. Thank you very much. Ohun yìí mo fẹ́ fọ̀ bí ó dà pé a bẹ́tà yìí fọ́nà òyìnbó díẹ̀ mẹ́wàá mà bóyá mo fẹ́ jà mọ́rìjì mi
nípa àjọ nọ́mbà fòyìnbó nílà náà ẹran ní àmútúwín ṣùgbọ́n most of bẹ́ẹ̀ ni. You are free to speak any language of your choice. Thank you very much. So, okay, sir. Drug abuse has been a big problem in Nigeria since we were little. Nígbà tí jẹ́ kékeré, ọ̀rọ̀ drug abuse, self-medication, inappropriate use of medication has been an issue. The National Library of Medicine actually published public health record in 2021, and they put it at 14.4% of Nigerians between age of 15 and 64 that are abusing drugs. And this has become a big problem to people's health, to people's relationship to family, and for job productivity and other things. A lot of times I believe drug abuse ó jẹ́ àwọn oògùn olóró bíi cocaine, bíi crystal meth, bíi mushroom, bíi LSD, àbí all those big ones. But drug abuse yóò pọ̀ jù. Ó bẹ̀rẹ̀ láti nicotine, tobacco, cigarette, to maintain nicotine level, àti alcohol. Those ones are very, very easily accessible, and that is why you have between this level of percentage. The about percentage of 14.4 of 200 million, that is about 14 million people or more. That's in Nigeria. Even country more population law. But these people are into this drug addiction, and they cannot really function very well because of this thing. If we compare it to America and not USA, Canada, North America in general, their own percentage is 14.5%. So if we are 14.4, they struggle nípa àti jẹun àti ìrìtàyé ṣe. Àwọn yìí ara dẹ̀dẹ̀ngá ní eré àwa níbẹ̀, we are ranking the same level of drug addiction. This has become a problem, and in the US, in 2021, 106,000 deaths. They are related to drug addiction. So this is a very, very big problem that we see. Me as an emergency doctor, we are the front line that ne complication so we have a first-hand information and first-hand contact with this problem. It's a big problem, and about 10% of emergency visits every day is related to drug-related issues. So this is a big problem worldwide, and Nigeria has ranked high in trafficking and in use. So that is why the travel ban at Nigeria, àkọ́kọ́ mọ́jú drug where because boy ba mo boya wo mu ina pata, so this has become, it has tarnished our reputation worldwide, although it is one council who are involved. Like I'm saying, the percentage is almost the same even in North America and in Nigeria. So what are the problems with this thing? That's what they call screening
and that's what they call assessment. So jaba wo pé kanga yo ne potential àti ká ṣe drug àbí àti gbé drug, we realize pé a lot of these people, they have some background that are not pleasant for them. Either they have a family history of this thing, bóyá mọ̀lẹ́bí wọn ti ṣe rí, and then we are gbájú bá rẹ̀, bóyá mọ̀lẹ́bí wọn mọ̀ gógóró, àwọn aláìdẹ̀ gbájú máa pé okay, ògógóró ni àfi ìdá ọ̀tí yí àbáwà hooked. À lè rí pé mọ̀lẹ́bí mọ̀ sìgá, ẹ̀ẹ́dẹ̀ máa fi ìdá òun yà gbájú mà rẹ̀. I go through very rough childhood. You tip ungahi urumbenye. And a lot of people only say pé àfarawé, àná rẹ̀ yé sí ẹ̀ẹ́dẹ̀bà rẹ̀, ó lè jẹ́ ọ̀rọ̀ owó àbí àìrúnjẹ, yóò mú àtóbẹ̀, And those things, by the time you look at the background, you then realize that, most of the action will be related to, the screening. Yayele identify your potential ti serumbenye. Yale stop wajan tabere sinise. Jamba bere sinise. Then we need to diagnose unyese. That becomes the assessment as opposed to screening. So assessment then become okay. Kuru ogoloro you will say siganu kwa we moi abu we mo siga to gogoro, say we mo cocaine, say we mo ugbo, because nedowa ugbo o wa common. Which more with the need that yara Obama ewe ni buye womba fuhi wole sanahi yegamo, and all those things they become a problem. So most of these people ni babati wa hu ja fe wa ma uru yen si yale fun wa ni advice. We will then take the history here. We akoko fe ma yen say, and it's say we fi say we mu imoni abu we mu abi taba we mu say abu we gun ye eje. How much of it do you do? How often do you do it? So that gives you the magnitude of the assessment. Then we now want to corroborate. Get near the allies or honest ogun pẹ̀lú family ata ọ̀rẹ́ yon bá fún wa ní àyè àti bá sọ̀rọ̀, because ní ọ̀rọ̀ ìṣègùn, that's what they call confidentiality. We ka lè bá ma iye ọ̀nà kan sọ̀rọ̀ ní jẹ́ bá fún ẹni permission jó bá ti jẹ́ ọmọdún méjìdínlógún and above, 18 and above. These are adults. So o láti kọ́kọ́ gba permission lọ́wọ́ ẹ̀ pé ṣé mo lè bá iye ẹ sọ̀rọ̀, ṣé mo lè bá bá ẹ sọ̀rọ̀, ṣé mo lè bá ẹ̀gbọ́n ẹ sọ̀rọ̀. Why is this important? Because ní ìgbà bá mọ yó jàǹdẹ̀rẹ́ mà yé ṣẹlẹ̀ ńàmá àǹgà yóò ra ní sàkánìyà òun àfọ̀ǹgà yí ṣẹlẹ̀ jàmbá ti ṣe kẹ́nẹ̀. So that way it will then add more to the magnitude of the problem. Then we want to know yàtọ̀ hí oògùn yẹn mọ̀ yìí, ṣé àǹtí wa ní medical problem yẹn ní bí diabetes, bí hypertension, ṣé àǹtí ní stroke rí, ṣé à ní depression,
she an anxiety because they are kenanga we kurangwa job point at the lead and people here at the kasekene. So if yaiba ka yo ogunye ko nine joe ma un yoga na belle inga wele toju nga da. So we go to the past medical history to look at what are the other issues with these people. Then it's what in Nigeria or is that becomes an issue. So unless you are on a yale happy ni family, you only help at the toju on a bay because ni run in Nigeria be he ìtọ́jú ọ̀fẹ́ ní Canada di megbe ìtọ́jú ọ̀fẹ́ gambe wo kà ní láti yọ̀ǹda ara fún wo fẹ́ tọ́jú àní ìtọ́jú àṣẹlẹ̀ but ní Nàìjíríà ehun yé jọ bẹ́ẹ̀ so we have to look at all those social history, yale where we can galvanize support to look after these people. So most of these people, they need rehabilitation at bringing back this, so we have gone into what the problem is, what are these medications that are being abused, like even from cigarette to alcohol to marijuana or ugbo, and then sophisticated one be cocaine, be crystal meth, LSD, mushroom. Then we now want to look at, screening, look at assessment. So at my diagnosis being, our fair establish the treatment people we people. A lot of these people, they need detoxification. So near the Wanibe, the hospital is actually different from what we call a detoxification center. So detoxification center, only ibadi ale admit on ye only je oseka, only je osuka, only je osumefa, depending on how complex your situation is. Because by the time ye about to stop at mark low but withdraw. They will start having symptoms when the drug is no longer in their system. So we need to be able to treat the withdrawal symptoms, which is usually agitation, and even those agitation can actually lead to death sometimes. So a lot of times we actually will admit them to a special occasion, a special unit called detoxification. Sometimes the Jambawa sick need detox. We might have to bring them back to the hospital through the emergency department. Even sometimes some of them end up in ICU to get looked after. Ni Bambawa Jabari Ngayuta, the Ogunyoka. We then have to plan the way they will not go back to where they were before. So which is also resource intensive. So we then have to see, say our net training, say our law school, say our course. If they do, then is that you will allow saying that more monitor at the mentorship, at the follow up. Ya pada wa ya kama fioke ti mokene again abibo ya de relapse ya leti catch ya treat. So in summary, drug addiction is a worldwide problem. Nigeria has been in the front line for a very long time, since we're little. Even up to now, it's not any less.
ní ìgbà kéré òun àyàn ẹgbọ́fà àyàn gbé cocaine àmúhàn jùhàn. So Nigeria has established a reputation of trafficking and usage of drug, and they have ranked the same level as developed country. The problem we have is that we don't even have the capacity for the treatment that they might need. So I will just stop at that and see if there's any questions that we can deal with. Ẹ gbọ́ wa ń lé kàn ara lélẹ̀ mo dẹ̀ ní gbàgbọ́ pé tá a bá ní ìbéèrè a fẹ́ béèrè ká béèrè àwa láà ní ìbéèrè tí wa ṣùgbọ́n náà kọ́kọ́ náà di má ṣe pé bàbá kà tó bẹ̀ tó ẹ wàá fọ pé bàbá wo màá gbúre o àkè ẹ̀wò ṣe o òun yẹn fọ ó lálá ó pọ̀ bàbá lè gbọ́ mi ní bàbá lọ́wọ́. Megbo, yes, I'm here. Okay. Bàmínú gbòyà wa ẹ̀ dàgbà nígbò mi dàgbà wa. Àmú àgbo àmútọ́ wa ṣùgbọ́n mo rí i pé àgbo àti bíi paracetamol àbí panadol whatsoever we call it quantity yan irú paracetamol báyìí ọ̀nà ó tààrẹ àfọ̀hàn ẹ pé lòun méjì lò mẹ́ta lò mẹ́rin àfọ̀hàn ẹ bí ṣe yẹn depending on the kind of illness yóò bá bá ọ nìyẹn ní àsìkò yẹn but tí àgbo ìbílẹ̀ gangan ìjẹ́ ó ní ìjàmbá tó mọ̀ pé ìgbà máa fọ pé mọ́gàláyì kan ìmú àlè fọ́ mọ́gàláyì méjì. Thank you. Agbo, there's evidence that agbo is actually has a medicine inside it that actually work. The one that has been proven, there's a lot of agbo now. Running, but you say ogidie, yamatele, a lot of them actually work. Research some dongoyaro. Dongoyaro. Yeah, more treat malaria. You are here. At so many different times. So our missing here. Onyibo o perpetuate area dáadáa àti ilé ìfọ̀hún àìpé òkè ju o bá mọ kọ́ọ̀pù kan nígbà mẹ́ta lọ́júmọ́ ju o kó ewé mẹ́ẹ̀kwáhí yóò dẹ̀ bomi amount yóò dẹ̀ hay for this time ó yẹ jí lè treat malaria net dosages but that was not to say that those agbo don't work. They do. Mẹ́wàá máa àgbo yẹn ṣe bẹ́ẹ̀ o because ó ti tó ń yí padà ní ẹnu ọjọ́ mẹ́ta yìí ní ìgbò everybody tí lé owó kiri yìí joseph pé ẹ̀ tiẹ̀ mà yóò jẹ́ dóngóyàrò yẹn ajá bẹ̀ yóò ṣe dóngóyàrò sàn yàtọ̀ sí ewé mú ẹ̀yà ajá bẹ̀ yẹn àfi dóngóyàrò ni. So that is where the issue is about agbowa. So agbowa actually has medicinal quality, but we have not been able to standardize it to be able to say, okay, this is the way it works, and this is how much you need to take to treat your illness. So that is my agbo. Bí panadol bí kẹ́nẹ́ yìí olùkálẹ̀ fọ́fí nígbò yóró fọ́ mi panadol mọ́ lóyún nígbò yé wọn fọ́ mi yẹn mo kó tablet mẹ́ta mo lò mo dẹ̀ lò nígbà méjì mo dúró ní wákàtí mẹ́fà ara mo dẹ̀ lò ńá ẹ̀fọ́rí mo dẹ̀ lọ. So irú bẹ́yẹn work dáadáa ní medicine òyìnbó because yóò fa ẹ̀fọ́rí tiẹ̀ ó lè yàtọ̀ yóò fa ẹ̀fọ́rí tọ̀nà mú ẹ̀
So Joba can ẹ̀fọ́rí ju èdè ya yẹ̀wò fi say ẹ̀fọ́rí mi say we divide them into two broad categories. Equal functional headache, pathological headache. Say ẹ̀fọ́rí mi yìí, say migraine ni, say tension headache ni, say cluster headache ni, àbí say multi-bleed orí mi ni, àbí mo ní cancer orí, àbí mú ẹ̀ ṣẹlẹ̀ ní ọpọlọ mi, ìyẹn fún mi ní ẹ̀fọ́rí. It is important àti máa ṣe self-medication. Wọ́n máa fi ó tọ̀fù díẹ̀ níbẹ̀ yẹn bí nígbòye ehoro jí àti tọ́jú ara dẹ̀ ńá. But sometimes it is actually a longer route àti ká ṣe self-medication nígbòwe ìmọ̀ yé fọ́ ẹ̀rí ju ìmọ̀ yóò jẹ́jẹ́ ẹ̀bì ju ìmọ̀ yé ran ẹ níná ju ìmọ̀ yóò jẹ́jẹ́ àyàtá ẹ̀ ṣé wẹ́n ní heart attack ni àbí acid okùn reflux ṣé ọ̀sà wo nẹ́yìn àbí cancer ó rà ń bẹ̀ ní ìgbówó ìbá màjú ìlọ ẹ̀dọ̀ ọ̀nà lè bá ẹ diagnose ẹ̀ yóò dẹ̀ kàfọ̀fì òkè ọ̀nà káfọ̀ àwọn àmì fi ní ìgbòyí náà rọrùn fún yíyan lòrè yóò èdè màúrú iná yóò rán. So those are very bad habits that can actually become detrimental and harmful to people. Unfortunately, because of the fact that people have taken that route, where you see balagbaja ese mi, àbí you see onebe you ese mi, is not necessarily the same thing, and it might actually be a different thing that require different therapy. So self-medication is not any useful. Having said that, though, a lot of times, it is a very bad thing, regardless of your So, is not out of point, even here near Uloyibo, where orofo mi mo hare lo Panadol or orofo mi mo sare lo aspirin, but jo ba ti lo nugbo kan nugba meji ye ba ti work. It's good to actually seek a medical attention and find out if your headache is causing what is causing your headache. So it's not completely a bad idea. We call it a first aid kit. First aid kit, one be bandage, boya wo gbe egbon, wo ne ego die, you le harimu bandage le. One be Panadol kekere nbe, you le harilo. Ji níbo wọ́n ti ṣe pé malaria ó common ní ibẹ̀ wo le ne chloroquine. Those ka you will move you pé ji ara ẹ bá hare gbóná, common thing or commonly. Ó lè ṣe malaria níbo wọ́n ti wà hard àti àgbo doctor àti lọ sí hospital àti la diagnose. It's actually good to have a first aid kit where you have small doses of these medications to be able to try, because all possible pé ara ẹ yóò gbóná ó lè ṣe malaria jo e ba de ma agbo he jo de ne chloroquine yi wo mu na first aid ye bó bá ti lò níjọ́ méjì jo bá ṣe malaria tó ó yẹ jẹ́ yàrá ẹni, but yàrá ẹ bá wà ní, it's good to actually go to the right place to go and find out why is my anti-malaria not working. Jẹ́ bá de fẹ́ ṣe first aid kit yẹn, it's good to make sure pé a oògùn yẹn expire, because yàrá bá ti kó ibẹ̀ tipẹ́ jo bá ti expire ó lè máa ṣiṣẹ́
is anti-age suicide. You know, a lot of them are only suicide you know, but you know, you all reason you expiry date you up to this point. After this point, pay guarantee for you only susema. That is expiry date. So it's good to be able to set the first aid kit for self-medication for small things. Be pé ayé gbẹ̀hẹ̀gbọ́n, èdò ayé ààrẹ lò Panadol, ààrẹ mú bandage yìí, àbí ara gbóná, àfi pé okay, malaria kan náà yà á jẹ́, wò ààrẹ mú chloroquine wò lò fún ìjọ́ méjì, ó yẹ jára ẹni. So a lot of times we can actually save money, we can save time for some meaningful self-medication, but it shouldn't be a thing that we continue to do. This can I resolve? Ni bomba resolve. Àṣẹ sà, alẹ́ ìbéèrè bíi méjì mẹ́ta láti ọ̀dọ̀ àyàn yìí wò wá, so àdàfẹ́ mu ní kámákámá torí ta kókó wa tó àti àgbéyàn padà wá bà mí. Lárí bá mi kà ẹyọ kan nínú ẹ̀hún kí bàbá bá mi kà ẹyọ kan fún bàbá. Bami aji olùkábìrì níbẹ̀ ó di is self-medication, can self-medication lead to death, and if that be ṣé àríwúyé a lè lò àti stop ẹ̀ ní rural areas. If okay, self-medication can lead to death, then what are the things we can use to curb them in the rural areas? Okay, so is I've answered part of the question. So self-medication can lead to death for sure. Okay. So Uru, for instance, being is certified okay, ore for me. On fi gboro for fi Panadol on loin. Wo de lo Panadol. Ori fifo e lo. Wo de continue àti ká lo Panadol. Pé oyèjì lè lọ. That can lead to death because the reason yìí wo fún mú ní orí fífọ́ tiẹ̀ àbí àyà yìí ta ẹ́ àbí iná yìí ràn ẹ́ might completely be different tí ó yẹ pé ó lè ṣe pé ìfun ẹ̀ block ó jẹ́ jí nọ́kàrán jẹ́ kábì níbo ọ̀nùkàn dẹ̀ fọ́ fi gbòye nọ́ràn jíọ̀n bì fi oògùn ọ lò jí ó dẹ̀ lóògùn yẹn jí òbí jáde jí ìwọlé ó yẹ jẹ́ lè gbéra la fẹ́ òun yóò ṣẹlẹ̀ hìtì tiẹ̀ jí irú oògùn yẹn work. And the dosages of those medication, you have to be able to read the paper itself. Ìyí ọ̀nà yóò ṣe oògùn yẹn oyè yìí wọ́n fi jẹ́ ẹ lò jí ṣe oyè yẹn ó lò ìkọjú o bá lò yóò jù yẹn lọ wò lè overdose wò lè para ẹ nọrí ẹ. So the fact pé ẹnìkan kò fi mọ̀ọ́kà kó 50 tablet Panadol mọ̀dẹ̀ lò ara mọ̀dẹ̀ yá ìyẹn mi fi bó o bá lò 50 tablet fi ara ẹ yá in fact ó lè kú di. So it's good if you have self-medication for you to actually know and have access to the pamphlet. You have a paper. Yeah, call oye jelo and bo jelo. So Jobati low, ye bad at work ni quick time there 1 or 2 days. Abi yes, yeah, get worse. It's good to stop that and move there to avoid the lakudi of a self-medication. Okay, sir. So the answer is it can lead to death. Yes. So the answer is it can lead to death, but not necessarily. It depends. Okay, sir. Thank you, sir. Another question not your door. Baba Olafioye Akin, only well done, doctor. In what capacity can Nigeria government be informed about the dangers and how to curb the influence of drugs and alcohol abuse in the society?
Well, thank you, my brother. So the Nigerian society is not that they are not aware. They are. It is resource intensive. So they know, and it's the literature quote here of 2021 public health review that I quoted of 14.4% of drug addiction between 15 and 64 years of age. That is from Nigeria. So they are aware. In fact, preventive health, primary health care was the best, in Nigeria compared to even Loogun. But all those things have fallen apart because of financial issues, because of whatever is happening to the government and, no money. So they can but the money, the resources to fix those problems, like we're doing in Loogun, is a problem in Nigeria, which is it takes a lot of all of us. A lot of times we believe that it is the government that have to do things for us. Brother, you open the question, but I can know that ni jaiba wa buta ko be yo fi jo ma iba mi ra kara wa joba mu owo akara hun ise won ti a ko change apo ohun efen. So all these things, joba de ti pe nge le ri change ko apo o le ma ba ara kara wa. So all these things we have problems, which is not that we don't know what our problems are. It's not that we don't know how to fix our problem. It is the logistics find arawa of one, to be able to do screening of all these alcohol issues, to have the detoxification centers to treat this alcohol with the alcohol withdrawal, to be able to actually monitor these people to get into productive life and be able to have a meaningful job and even pay taxes, when they are now working, to be able to give back to the society. So all these structures have been destroyed, my brother. And the problem is not that they don't know that there's a problem. The issue is not that they don't know how we need to fix this problem. They don't have the structure to fix the problem. Even the structure that they had before, when we were little one, what I come to grow up with, Jobane Origo, Babalema, Babadema, Arati Babadema, where I can tell me. Yeah, Baba Jinyere, Akaberewa, yeah, Babadema, ole bu origo ole la origo ji drain here baba jinyere ane pharmacy and gambere, all those things they've destroyed all of those. So it's not like the Nigerian government don't know that these problems are there. It is not that they don't know how to fix it. All of us should be ubuta community law school, molo primary school butako, molo secondary school butako, molo medical school ni learning. So yi me sembe in Canada. Ya call me new in Nigeria mo wata mbe is a call me no more. So and a lot of us are here. Ja hako mbe ni beri say. Nobody did daru. Jo le memu party chana ni butako kwenye on a banner generator. So ni gwaye ti pe uya je aye nbe. Everybody ha. Awa yoga ni Loogun mbe. Si fi Loogun te wa ran. A fe wuli, boni boba ma fi junu boba wule boba we le re unata.
So these are the things. So the answer is that, you know, there are resources that needs to be put in place to deal with this problem. There are counseling and there's a preventive education that needs to be put in place. This costs money. The Nigerian government don't have the resources to be able to do any of these things. And even when we advise them on how to set up these things, it never takes, because everybody wants to benefit from it. Even the capital money will be stolen and nothing will get done in your name. You say, you know, why realize millions, billions, and everybody is now calling your name. So the problem is not that they don't know what the problem is. The issue is not that they don't know how to fix it. The problem is the state of almost close to anarchy, and everybody wants to benefit, you know, without doing a damn thing in that society. All right, sir. Thank you, sir. Our time is fast spent. Time was fast spent, but we have just 2 questions here to round it up. Deji Akintola and Mr. Oladayaru, my question was sir. So about that one in just 3 minutes. Okay. All right, sir. So only Deji Akintola, Dr. Deji, thanks very much for this awareness. How do we rehabilitate the drug addicts in Yakoko? Then from Mr. Oladayaru, only how can we harness the benefit of cannabis sativa without abusing it? Okay, so I will answer the last one first. Okay. So the cannabis has a medicinal property for pain control. For in Canada, in the US, actually in Canada, I think the US has not gotten to proper legalization of marijuana or cannabis. Here, it's actually a legal entity that you can get a prescription from the doctor for pain control for cancer use. So if we regulate properly, we should be able to get to a point where we say, okay, you have pain, you have chronic pain, you have cancer, you know, this you can do this 3 times a day, this amount. The cannabis or the marijuana, it comes in, you can put it as edibles that you can eat. It's not, most people that are abusing it, they are smoking it. You don't have to smoke it, you know, you can be inedible that actually have, you know, a quantity inside it that you can use for treatment of cancer, for treatment of pain, you know, which will make a life more bearable for people who are using it. So it just needs a little bit of more regulation. So it's not essentially for abuse alone. So people who are abusing it are people who are using it and is now affecting their functionality. They don't have any, it's now beyond medicinal purpose that they are using it for. They are using it to get high and for recreation. So there's a medicinal component to it, and it's being used here where I work, and a lot of people are functional, you know, on marijuana, on cannabis, you know, depending on what they're doing with it. Some people also here, yeah, go. God bless you, sir. Ní àkótán, ní ayé ìgbà yìí, ní ayé àtijọ́ jí ènìyàn bá gbé ẹ̀gbọ́n bóyá àdádẹ̀ sá ọ̀nà ẹ̀hẹ̀ àbí ọ̀nà sustain injury. Èèyàn aháré lọ hí bó ti ẹ̀yìn kò lè aháré já Akíntọ́lá àárá àmú pa ojú egbò yẹn as first aid. But now, híhù yóò jọ bẹ́ẹ̀ má èèyàn gálà rẹ̀ ti ẹ̀ believe nínú bóyá ìjáwé àbí kìnnìkan, especially àwọn Yorùbá ní ìgboro. Now, ẹ sọ̀rọ̀ first aid box. Is it necessarily
supposed to be a box bóyá normal pákó box here kan yẹn àbí one can just provide a container bóyá plastic container jimu say first aid. Then what are the contents of this first aid box? What are the items to be put in it? Because so many people don't even know what first aid is, and they don't even know the content of this first aid. Àjọ afẹ́jẹ́jẹ́ wa yànnà náà jí àwọn aráalé jí àmà òye pè ní first aid and how they can apply it in whatever emergency they come across. Thank you very much. Yes. So first aid box, it doesn't have to be a specific box. It can be a plastic container. The reason why you need it in a little bit of a safe container is for a makekeke. Because Ali love jari if we sick and new boy bagabe alasi. So they can get overdose because of that or poison. So it's good to have it in a safe place. And most of those things, they are basic things, be bandage, be plaster, be antibiotic cream. Be child Panadol, child but Panadol ibuprofen, for a small pain, ache and pain. Even some people will keep maybe basic antibiotics, anti-malaria inside that thing. Ni agomejo jo kaji jara ibes ni bona. Bó bá ṣe pé we wúkọ́ ju èdè wúkọ́ yìí we tú jáde jó jẹ́ yellow wọ́n lè rò pé bóyá mo ti ní long infection yóò bá ní antibiotics yóò jẹ́ bí for 7 days ìṣe òyìnbó ti fi jà lò yóò bá ní ẹ̀bẹ̀ wọ́n lè bẹ̀rẹ̀ yẹn jẹ́ àyè tá because of wúkọ́ ìwé wú wọ́n lè háré lò Panadol àbí ibuprofen you ban ebe, and that might just be all you need, that you don't even need to visit the doctor. Bí o bá gbé ẹ̀gbọ́n jí ọgbọ́n ìrànbẹ̀ jo bá ní plaster jo ní bandage o lè háré gbé wé even bó ti a lọ hospital lára ọgbọ́n yìí ó ṣe kẹ́nẹ́ wé ní lose ẹ̀jẹ̀ yìí ya need the transfusion because wo ti bandage we yẹ má lè bleed ní bó bá dẹ̀ tó bẹ̀ á tú bandage á dẹ̀ rán ọgbọ́n yìí wo nẹ́ wà dẹ̀ ká lọ́ọ́lí but ju ìbá nẹ́ wà wá bẹ̀rẹ̀ sí ní bleed àbí jẹ́ la ká fà á sọ àǹkárá yá yóò ti dọ̀tí á tún cause infection. So those are the basic things in the first aid. It doesn't have to be a box. It can be just a container, but it has to be kept in a safe place. Be bandage, plaster, and Panadol, ibuprofen, antibiotics, anti-malaria. Okay, Bami wo se o won ne do le jẹran pẹ lẹ́rùn ṣùgbọ́n òfàn ẹ̀yìn ní jẹ́ amake ọba mi ọmọ lẹ́mọ̀ pánìké ọmọ ilé àso gbógìdì ake ọba mi ọmọ lélílá iye bole lẹ́rù o lè gbọ́dọ̀ tó bẹ̀ ìran kí iye bọ̀ ní jẹun ni o máa kárí lé ní o adúpẹ́ náà wẹ̀ o Bami tó bá wa kí àwọn ènìyàn àwọn ọ̀rọ̀ bá tún pè wọ́n lọ́jọ́ mú ẹ̀ àwọn tó wá bàbá. Àṣẹ wà nyà mi. And ajindera kaje o and ẹ̀gbọ́n mi pope mo ma fi mẹ́ra yẹ dáhùn ìbéèrè but ma pè personally ma ṣàlàyé so I thank everybody and it's a very good program. I'm very proud of it and thanks to Dúpẹ́ Olúwòdáhùnsí for anchoring this program. It's very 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 laudable. Thank you. Thank you, sir. We appreciate your comment, sir. God bless you, sir. All right, sir. We are saying bye-bye. Àwọn ènìyàn wa nílé
a gbàgbọ́ pé à ti mọ́ra balẹ̀ à ti gbọ́ àlàyé èyí dókítà wa ìyẹn Dr. Akintola. Dr. Akintola Deji Akintola mo rò pé bóyá dédé wa ti lísì yí dédé òyìn ò sọ mo dẹ̀ gbàgbọ́ pé a mú lò jábàdé rí àwọn àyọjẹ́ pé abuse drugs ní sàkání wa mo gbà pé a mà one way or the other yìí a lè try àti mú assist yan ìyí a mú bọ́ nínú àti àwọn yóò bá jẹ́ pé bóyá ó ṣeé ṣe jáwọn láìjẹun fall into drug abuse mo gbàgbọ́ pé a mọ̀ ìṣèyí àti àbáwọn sọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀rín mú ọkàn ibẹ̀ à ń ṣe o àkú àròtì ní lọ́wọ́lọ́wọ́ báyìí àti kó lórí ìyẹn jábàdẹ̀ tún ní questions yẹn àfẹ́ bèrè àkàjù yí orí comment section àdáhàn náà ní ọ̀kọ̀ọ̀kan à ń ṣe àdúpẹ́ o abala yìí ara lórí ẹ̀bẹ̀ àyẹ̀rẹ̀ àwọn ènìyàn wa àti pè wọlé torí èyí àsìkò ẹ̀rí ọjọ́ mùsùlùkùn àjọ àkàbáwa pè wọlé nógúnógún àti nọ́gbànọ́gbà àkàbáwa pè wọlé then as abala ìbéèrè kìí ara yìí ni abala náà má òun ara ni alongside. nígbà tó yìí a ní àwọn èèyàn yìí àti fọdà bá wa kí àdá akíyan tó bá fẹ́ pè wọlé àti múnàbà ojú fọ́nrán wà rí ń bẹ̀ aláǹyá fẹ́ ayé kí ní kíákíá àdá akíyan ní ọlọ́jọ́ ìbí ẹ̀ ní Mrs. Morenike Oyensulu Amakẹ́ o wòkàrẹ̀ ògbàdán ọdún kan o àjíǹde ara kajẹ́ o Mr. Tóyìn Adélòkìkí Akíyẹlá o òkú ọdún o ojú akarọ́dún o ògbàdán ọdún kan o Mrs. Péjú Akínírun happy birthday tó pọ̀ ọjọ́ bí wọn bọ́ tèmi òun fàdébẹ́ kí hàn yín ni ògbàdán ọdún kan o àkàríhàn bá lójoojúmọ́ o já padà lọ́ àwọn àlejò àfàfẹ́ arékí ní inú ilé àrùn adéhàn bẹ̀. àti ní kọlù ń bẹ o. hello sir. hello sir alẹ́ o. a máa kí wọn o àti jálẹ̀ bí o ẹ̀gbọ́n wọn o. alẹ́ àkàbọ̀ kórúkọ náà àti kúkú ẹ̀ sì pé kọ́ kàdúgbò náà dá láàrẹ̀ ní gbótako. Ọládayọ̀ àrípè nàtàbújá mi. Bàbí o. Mo làbúrẹ́. Káàbọ̀ lórí ètò nì. God bless you. Alẹ́ òkú sílẹ̀ o. Yes sir. Kí a núgbò yíwo pè lásìjọ́ ẹ̀bọ́ra mi. Wo pè ẹ̀tì tó bọ́ tó yí ẹ̀tì advance tó bẹ̀ kú orí tó bọ́ advance tó yí lọ́wọ́lọ́wọ́ yìí kú orí fọ̀ yìí. Inú mi jẹ́ ìtàn very happy. Ó kàn pé most àwọn kan lè sábà choose the time ní ìsàyè attend. But it's a very good program. At least ara mi jí pé ó mà ní bó mo ti wá. Pé ìkálẹ̀ mà rí rí. And it's a very good one. I appreciate the growth that the program is gaining. And inú mi jẹ́ ìtàn yéye. I'm very happy for the program. Thank you very much, sir. Ashe, we really appreciate your encouragement. Ashe Ngasa. Ashe jàǹtì ẹ̀pẹ̀ wọlé àjọ kí ṣé àná mú ìbéèrè àbí abáwa mú ìbéèrè ya palẹ̀. Ó ti lọ. Okay. Sir? 1 to 7. 1 to 7. Ní ìfijọ́ sílẹ̀ yìí mo lẹ́nu mo gbà káàdì mo lè dúró gbà káàdì rẹ̀ ní. So a fún mi nọ́mbà 4. Number 4. Akáàbọ̀ yóò rí ètò nì. Number 4 ó jí. Number 4 kó tẹ̀ ṣe ti dédé ẹ̀wọ́ ká bọ́ọ̀lì àlọ́ yìí. Àlọ́ o. Àlọ́. Number 4 jí. Ukeke gbẹ́rẹ́ létò kún. Kéjì ẹ̀ o. Ukeke gbẹ́rẹ́ létò kún. Ìyànrì. Sá? Wait, gbá ò bá mi. So sorry, wait, gbá ò bá mi. Ó wà sí o.
Alright, Asega. Really appreciate your call. Asega. Thank you very much. Wájú òun ọ̀pá ìbìtẹ́rẹ́ yìí o. Jàkàrí ṣe jàkàrí náà jàkàrí lò. Ẹ àfẹ́ ń àti. Àṣẹ o. Ó dàbọ̀. Àwọn ènìyàn wa àga ní gbótakó náà wọ́n bẹ́ẹ̀ ni ìyẹ́ bá wá gbà àwọn ènìyàn wa ní gbótakó. Àwọn èèyàn ní gbótakó. Àwọn èèyàn wa ní gbótakó òkè òun pọ̀rẹ̀ àwọn èèyàn wa ní gbótakó. Ẹ bá wá gbà ìwé náà tó ń gbà náà yẹ ṣe àdẹ̀fọ́ yín ní jọ́nẹ ìtúlẹ̀ ṣe mú ẹ̀yìn ni nídìí èyí o Mr. Fẹ́mi Akínsọ̀wọ́n adúpẹ́ lọ́wọ́ ẹ̀ wò ṣe o akíyẹ dáadáa o akẹ́ tológun Mr. Tosin Ogun Mákinwá wò ṣe o akíyẹ tológun o wò ṣe adúpẹ́ o wò ṣe adúpẹ́ bẹ́ẹ̀ ni Mr. Ayọ̀ Ìdógunláì bó ti rí èyà bí èyà náà wọ́n bẹ́ẹ̀ ni akíyẹlá ẹ̀hún ṣe o bẹ́ẹ̀ ni ọ̀nà bá ti rí fara yìí àti fẹ́ gba ìpè kan mọ́ àbí méjì yàtọ̀ kúrò níbo ara yìí torí nẹ́tíwọ̀kì ní màá ká ṣe fẹ́fẹ́fẹ́. Akapẹ̀ wọlé lọ́gbọ̀n akapẹ̀ wọlé lọ́gbọ̀n ṣùgbọ́n tí àwọn ènìyàn wà takò wọlé òkè. Ọmọgẹ̀. Bẹ́ẹ̀ni ọmọgẹ̀. Òkè ọmọgẹ̀ àti ọ̀jájú ní Emmanuel a ṣe ọjọ́ ìbí wọn ní ọ̀sẹ̀ yóò kọjá. Ó mà ní. Ó ní agbára. Ó ná rere. Ó ná rere. Ó yẹ já ẹsẹ̀ kéékèèké wọn lè ní ṣùgbọ́n ó ṣe kinní díẹ̀ torí òun yóò fà ní pé a travel kò yá de lọ a lọ ó jìnnà díẹ̀. Sójà àtàpadà wá dédé arrangement yẹn ẹ̀ráyè bára ṣùgbọ́n ní ẹ̀yìn kámẹ́rà àkàríra wa ní ẹ̀yìn sí àkàríra wa mo fẹ́ lọ́dí àìrólé tí a tún bá wa wish ìhàn ní happy birthday ló bọ̀ kárí gbogbo ọjọ́ kan o a máa ṣe o àtúntúlẹ̀ òpè kan mo ti jábọ́ bẹ́ o lẹ́ o akáàbọ̀ àpò ètò àwọn rẹ̀ alẹ́. Yes sir. Kórúkọ lọ́kẹ́ àti káká mẹ́tí pé. Tìmílẹ̀ ẹ sọ̀rọ̀ ní Tìmílẹ̀ Adéníyì ọmọjọ́mọ́. Tìmílẹ̀ Adéníyì ọmọjọ́mọ́ káàdúgbò wọn ní Gbótakó àti Kúbò yẹn tí pé gángan. Àdúgbò mi ní Gbótakó àdúgbò Dòjọ́mọ́ bọ̀ ní ìpínlẹ̀ Àkókò. Okay. Ní Àkùngbá. Ní Àkùngbá Àkókò. Àṣẹ ò àkàbọ̀ ní orí ètò nì. Ẹjọ́ jẹ́ bá wo orí fọ́nrán wa yìí jẹ́ bá wo ṣe yí ẹ tí bóyá ẹ ti tẹ̀lé ètò wa láti bóyá ẹ ti ṣe wa. Kí a rí i ní àsìkò yìí kí a ti rí kí ìyàtọ̀ yìí a rí sí àrí ìyàtọ̀ kan sọ àbí ẹ̀ tí ẹ̀ wá rí gẹ́gẹ́gẹ́gẹ́ ajẹ́jà mọ̀. Mo ti bá ìbọn mi wá bọ́ọ̀lù àga mo ti jẹ káàdì nínú ètò yìí. Mo jẹ̀ rí ìyàtọ̀ ọ̀tọ̀ nílẹ̀ in terms of technology advancement. Wow. Because ní ìgbà kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò yìí wọ́n bá gbé ìgbìyànjú bá fẹ́ sọ̀rọ̀ àmọ́ wá fẹ́ pè yàn wá lé ètò ti sọ̀rọ̀ ẹ lè rí orí ọ̀nà àyìnbá ìwà orí ètò but àti ti pé àti ẹ̀sìn ìdíjí kẹ́ ẹ̀yà tó sí i. So it's a form of welcome development towards the program. Asheun Gaza, thanks for your observation and your words of encouragement. O ṣe adúpẹ́. Asheun ṣé alẹ́ àná ìbéèrè ilẹ̀ torí abala nọ́ọ̀mà òun wá ti gé àríjà àtà lọ. Àrùn méjì mú ìbéèrè bọ̀ tí wọ́n nípa kó tẹ́ pípé òun ìjọ náà yí òun ìrẹ̀lẹ́ máa ta tó kún tẹ̀dá but máa bá mú ìbéèrè nọ́mbà 2. Ìyí ẹ̀ pé ní ọmọ àkálẹ̀ rẹ̀ yẹn ojúlówó afẹ́jẹ́jì èdè wa ẹ̀fẹ́jì parun àti àwọn àṣà wa ẹ̀fẹ́jẹ́jì parun. Òun jẹ́jì òwe àti àlọ́ ìfẹ́ pọ̀jù náà ẹ̀ ni. Òun ti kókó ṣe pàtàkì àgbìyànjú pé wá. Mẹ́tì ẹ̀ wá níbi ìbéèrè yóò pọ̀ yéye ṣe bí agbẹ́nulí dáadáa. Agbẹ́nulé. Àjọ orúkọ ọba wa ìyóga níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Àyí. Kí orúkọ ọba wa ìyóga ní orí oyè lọ́wọ́lọ́wọ́ yìí.
ọba Agbádébọ̀ Rébùjà. ọba Agbádébọ̀ Rébùjà ọba Agbádébọ̀ Rébùjà wọn pé kórúkọ ẹ̀ gangan. tó bá jẹ́ pé etí tẹ̀lé ètò wa yìí ni lóòótọ́ o èyẹ jẹ́ sí ìbéèrè yìí. ó há pamọ́rí ó há pamọ́rí. ó mà ṣe o lólo. ó mà ṣe o. ó mà ṣe o lólo. a ṣe o àtúkà expect gan ní next time àmọ̀ pé àti àgbàradì dáadáa. bẹ́ẹ̀ni. àbíjábìrì àlọ́ ló wọ̀n àgbà ẹ̀ bóyá a tún lè gbá. wàhálà. ó yà gbà ẹ̀ àlọ́ o. àlọ́. èlò èké jàǹbọ̀ èbọ̀ èké jàǹbọ̀ kí rẹ̀ o. èlò èké jàǹbọ̀. èbọ̀ èké jàǹbọ̀. kí rẹ̀ o. odò ni. sá. odò. àmọ́ bínú tún gbà á. lẹ́ o. àṣé o dọ́bà dìjọ́ mú ẹ̀ kọ́ọ̀lù mú ẹ̀ tún ti wọlé àṣé o. ok àṣé o. wọ yóò pè yẹn jọ tí wọ́n á tún pè dalè gbé ìpè yìí dàdẹ̀ mú bọ̀ kó tún dìgbà kan náà o dalè ká lọ. alájà. hello. wo ti jábé o. akábọ̀ yóò rí ètò yìí àti wọ́n rí ètò. alẹ́ ọ̀rẹ́bí jẹ́. a máa kú ètò yẹn o. ètò yẹrẹ wọn káàbọ̀ yóò rí ètò ní kórúkọ náà àti kúbẹ̀ tí pé orúkọ àwọn mi ni Sulaimon Jimoh Bolúwájí. akátúpè mi ní ọmọ bàbá kíkà tó ń pè bà mí jẹ́ orúkọ yẹn. èmi ẹ̀sìn ọmọ ìdógún ẹbí gàgà olówó sàn àbẹ́kìtì ẹlẹ́ìpínlẹ̀ àtógúnre òkú mìjà wẹ́rẹ́fẹ́ lé igi bẹ́ẹ̀bẹ́ ọ̀nà obìnrin jàlé ọmọ bàbá ti Yakubu Jimoh ti gbogbo gbèpè wọn ni o. bàmí akábọ̀ yí orí ètò yìí o akúndéédé gbàgbọ́ because tí ẹ lè ṣe jámà pé yí orí ètò yìí ọlọ́run àtúntò. mi lè ṣe máa pè gbogbo ibi tó bára láì mo ti mú ẹ̀rọ léwọ́ mi mo ti mú ẹ̀rọ léwọ́ mi yàgò mẹ́rẹ̀. adúpẹ́ fún àtìlẹ́yìn ní dédé ìgbà àṣẹ o ọlọ́run àtúbọ̀ ká pèsè náà o. àmì aláàmúlédúlágún ẹ̀rọ ọjọ́ sọ̀dẹ̀ ni bó ti tún fẹ́ gbọ́ kálẹ̀ tó fẹ́ gbọ́ program kálẹ̀ rẹ̀ ni. àṣẹ àkàbọ̀ ní orí ètò ìgbàgbé pé bá ti rí program bẹ́ẹ̀ ra níbo ní sọ̀kíra rẹ̀. àṣẹ o ọkọ̀ ọmọ ṣe. nítorí pé òun wà ní ó yàtọ̀ ohun tó ń tọ́ lẹ́ òun kálẹ̀ rí àwọn ìkàlẹ̀ fún àgbájọ wọ́kẹ̀ òun ẹ̀mú sọ ìyá ni abájọ gbìmọ̀ sí nípa kó wá dàgbà àjà ogbó àárín ìtẹ̀síwájú gbòtàkó bọ́ ọ́nìkan ṣé ìkọ́wọ́ tí ẹlọ́ ẹ̀nìyàn bóníkà wá ti ṣe òun ló wà nítorí àwọn ohun àìlú ẹ òun náà kà bá wọn tí ó bá ní wa mú láì sọ fún wa lè fún èsì dédé ẹmú ó ṣe. èsì dédé èso owó ẹmú ara ṣe òun ẹ láì ẹmú ẹmú láti òun ẹ. ajé ènìyàn wọ́n ṣe aṣọ ènìyàn ni. ó ṣe bàmí Sulaimon mo kí ẹ. o ma ṣe bàmí o ma kó ọjọ́ òbí yẹn o ma ṣọdún àtẹmọ́dọ́ o. àbí o àṣẹ wà. wà á dàgbà àdàrúgbó àpèjì tóbi. kí a rí ní orí ètò ni àti. kárí láì mú ọjà pọ̀lọpọ̀lọ péjọ ẹ gbọ́dọ̀ fún ẹ gbọ́dọ̀ fún ẹ gbọ́dọ̀ sàrà kò ní tó tó kọ bàbá méjì ẹ bàbá méjì ẹ ti kàtóore tó bá ti wá gbà yín. nígbà kí wọ́n bẹ̀rẹ̀ fúgàmù yìí ìpele yàrá yìí nígbà bẹ̀rẹ̀ sọ lára yìí àti tẹ̀síwájú. sọ́gà èkó sọ́gà èkó ni pé ìtẹ̀síwájú èkó lóṣù kókó. so ìkálẹ̀ títà ìtàkùnkùn méjì àgbà etí gòkè àgbà etí tẹ̀síwájú náà àjẹ́ dùn. nígbà kan bẹ̀rẹ̀ fúgàmù yìí ọ̀nì yìí bá wà tó ìfojú. ní ọ̀sẹ̀ sọ̀rọ̀ wọn bàbá ìmọ̀ ayé tí a ó gbọ́ fìdí pé ó bá wà tó àbọ̀. ọ̀sẹ̀ ó lọ mr jọ́sà ní ìwọ̀ntẹ́ tí ìjọba wà tó ẹ̀rí ní kojú. èmi bẹ̀rẹ̀ lọ́tọ̀ àyíká tó bá wà tó ẹ̀ tí wọ́n kojú. bó bá jọ̀rọ̀ aláàbá àpòdó láì péjọ bí wọ́n á tó ní program ní àkàwé rẹ̀ ṣe. so it's a progressive development. Thank you very much. àtẹ̀dúpẹ́ lọ́wọ́ àyọ̀ gbèsè kalẹ̀ pápá jùlọ àwọn
àtìkà wa yìí ẹ̀sìn yẹn wà yìí ẹ mú ìmọ̀ ẹ mú kó ìmọ̀ wa bá ti mú ìmọ̀ lè lè tán lọ́pọ̀ lọ́wọ́ o. ọpẹ́ mi pàtàkì lọ́wọ́ mo dúpẹ́ ló ta òsì ọkọ mi ti bílẹ̀sì mo ta òsì inú èmi ká ta àmàkà dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí pé ìgbésà kò jọ òun fún mo dẹ̀ gbàdúrà àdúrà mo tó lè rí lágbára lọ́run lágbára màláṣà ó ta ìmọ̀lẹ̀ ìlú rí á kó èkó délé o. àmà àyàjú àṣàjú o. ó ṣe gan Sùláìmọ̀ ọjọ́ mú ẹ ọjọ́ rẹ ó ṣe gan adúpẹ́ o jẹ́nà ni mú ẹ tún pé wọ́n ṣe gan. Hello. Mo dúró de ẹ o dẹ́pẹ̀ wọlé ní gbọ̀kàn lẹ́yìn gbọ̀kàn yìí a mà ti lọ o mo dúró de ẹ o Mrs. Rosanna ọmọgbẹ̀ olówó ọba Gbádébọ̀ Bájọwà akínra o Mr. John Emmanuel I really love this ule bami mẹ́yàn ó ní arise o àbí a máa ṣe o adúpẹ́ o mo kàkálẹ̀ yóò fẹ́ lọ díẹ̀díẹ̀ a rí i pé níbo ara o fẹ́ wò wá níbo ara wa rí i pé dúdú kan ti rárẹ̀ wá àwọn kìíní ti lọ ọ ní ó pè wọlé ilé yẹn àti kó gbé yìí o. Hello. alẹ́ òrabẹ́ akábọ̀ ní orí ètò wa alẹ́ òrabẹ́ ní igbótakọ ọjà gèlè news kórúkọ náà àti kíkò yìí ti pé. orúkọ tèmi ṣe àlùfáà olúwàfúnmi jésọlá níyì. àlùfáà makíyà o. kábíyèsí àlùfáà o àbí nígbà tó pé kábíyèsí àlùfáà bẹ́ẹ̀ pé. mo àná ètì sà. àmàlà o. kábí o akábọ̀ yìí orí ètò ni o. àmàlà o. ṣé àlàáfíà gẹ́gẹ́ bí ìṣe àwa ti ga níbẹ̀ yìí. àlàáfíà. kí adúpọ̀ yìí orí ètò wa yìí ní kánmọ́kánmọ́ jẹ́ àtàkà. afẹ́kàgbéra ń bẹ. àtàkàgbéra jájá fún àwọn àtàkàgbéra. mo fẹ́ ké mo ra àná kékeré o. ìyá màá ṣe gan bàbá mi. àṣẹ o. èyí ti tàjú. àmì o. lórí ètò ara tó ṣe ìtòlẹ̀ ká tẹ̀lé wa. ẹ gbádùn ìtòlẹ̀ tó. a ṣe gan o adúpẹ́ o. àjọ àdúgbò bá wa invite àwọn èèyàn bá ti gbọ́ nípa wọn agẹ́gẹ́ ká mọ̀ pé ètò kan ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Igbótakọ ọjà gèlè news ìyẹn jẹ́ àlẹ́ òrabẹ́ agẹ́gẹ́ ká fọ́ọ̀lù wa nógúnógún àti nọ́gbànọ́gbà bàbá sà ti sẹ́ẹ̀tì fún Igbótakọ news yàtọ̀ bẹ̀ fọ́ọ̀lù wa. àṣe àdúgbò thanks for your contribution èdùgbò ní báyìí ṣe kó wọ́n lè di jáde àbọ̀fin kìíní ènìyàn òun sí aṣọ ènìyàn ni àṣe ò àpò àdúró ti wa. a ṣe gan àlùfáà wa a máa ṣe o. àṣe o. kàbọ̀ bá mú béèrè já lọ. kàbọ̀ bá mú béèrè. ìbéèrè rẹ̀ from number 1 to 10. bámi gbọ́. kábọ̀. bámi mú number 8. number 8 àtúpadà tún fẹ́ bìrè òwe ni o òwe rẹ o. kó òwe. òwe ni di abọ́mọ ẹ̀bọ̀mọ̀ parí ẹ̀. mi máa mú wé gbòwe kálẹ̀ o. èdúgbòwe kálẹ̀. ìtàgbòwe o. ẹ̀bẹ̀ má mọ̀ gbà kí kálẹ̀ pé ó ń ṣẹlújú. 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 ẹ̀túmọ̀. wo pọ̀. a máa jí gbáranjà o. ó ṣe bàmí níbo aṣètò yìí agẹ́dàdò pé láì tún pè wá aṣẹ́ gan o adúpẹ́ o. Adèdè lára bí ìrè òye méje aláwọ̀ dísọ́nárì kálẹ̀ ti ní dísọ́nárì. Ohun wọn ní dáná jẹ ẹranko lẹ́rù ṣùgbọ́n òfà ọ̀fọ̀n ẹ̀ ní jẹ́. Nípa ara yìí o àti fẹ́ka gbéra láre kíran àfẹ́ka lọ. Àmọ̀ bínú àwọn ti lọ ní wákàtí yorùkọ tèmi ti ẹ̀ka jẹ́ ọlárẹ̀wájú ọmọdé wálé èmi rẹ̀ ọmọ sòkò tí àgàmẹ̀dẹ̀. Alúgbọ́yà mọ̀ náà bèsè abọ́mọdédé sògùn olémúlòmù. Omi pẹ́rẹ́ dárí ó mọ̀ láàárì ṣoge. Èmi rẹ̀ ọmọ àbòdì àbáyé. Ẹ ti lọ bẹ́yìn o. Jó bá dà ọ̀sẹ̀ yé wa ìpàdé wa bí oyin. Jarira náyọ̀ jarira ní àìléwu jámọ̀ dòlódì lẹ́yìn ara wa
àjíǹde ara akàjẹun mùtúmù wá wá o àṣẹ o. èmi láìrè òkè ọmọ mọ́gẹ̀ èmi rè gúdélìsì ọmọ gẹ́gẹ́ bí udẹ ọmọ sókun ó sẹ́kẹ́ ọmọ ejò líláwọ̀ náà dẹ̀ udẹ́jú gbó ejò láìgan èdèjò pa bẹ́ẹ̀ ni rè nẹ́ta pa ti barama ní ti yé ọmọ ọlọ́jà ló bókun mọ́ra ni o àfàìjúwẹ̀ gbówó rí hàn ọmọ ẹ̀dógún ẹbí gangan ló bá tún dọ̀jọ́ mú ẹ̀ àtúkà pàdé o nígbà tó yìí akọ àǹtẹ̀mú wa padà ti kọ́ adẹ̀kíyan pé ó dà fún mi.